congratulations mo ki o ku oire nitori pe ekun re to so lowo yo di erin ireti wa fun o ma je kene kene to je ma so awon eyan awon orisi eyan meje awon ipe meje ninu bibeli to je pe lati mu buburu ni won ti di rere o ti mo so lori o ni lati mu ofo sinu ogo ati lati mu ogo sinu ogun ogun lati mu ogun sinu ogun wo ni iru iwe orin dafidi 137 orin ikẹtadinlogoje ni ẹsẹ ikini o ni ni ẹba odo babeli nibẹ ni awa gbe jokoo awa si sọkun nigba ti awa ranti sioni ki lo mu won na sunkun lọwọlọwọ awọn eyan yi ti wa ni israeli tẹlẹtẹlẹ tori ẹsẹ won a ko wọn lẹru lọ sile babeli won a lọ di ẹru nbẹ wọn fi ẹwọn si won wọn bẹrẹ si ṣiṣẹ ẹru won ro pa won o le bọmọ ireti pe won pẹpẹpẹ nbẹ ọmọ aramọdé ọmọ wọn náà wà nbẹ ṣùgbọn àsìkò kan dé ti olùgbàlà rántí wọn ọlọrun rántí wọn yóò sì rántí ìwọ náà lórúkọ jésù ní ìwé orin dáfídì orin 126 orin ìkẹrin ó dín ní àádóje ó ní pé nígbà tí olúwa mú ìkó lọ sí ó ní ìpadà olúwa yóò mú ìkó lọ rẹ padà gbogbo tó ti sọnù olúwa yóò dá padà fún ọ yóò mú gbogbo tó ti sọnù yóò dá wọn padà rere fún ọ nígbà tí olúwa mú ìkó lọ sí ó ní ìpadà àwa dàbí ẹni tí ń láàlàá nígbà náà ni ẹni wá kún fún ẹ̀rín ẹni rẹ yóò padà kún fún ẹ̀rín ẹ̀rín yóò dípò ẹkún rẹ àti ahọ́n wa kọrin àwọn tiẹ̀ náà yóò kọrin ní ẹsẹ̀ kẹfà ó ní ẹni tí ń fi ẹkún rìn lọ tí ó sì gbé irúgbìn lọ́wọ́ lóòótọ́ yóò fi ayọ̀ padà wá yóò sì ru ìtì rẹ̀ àwọn èèyàn jù rẹ̀ sì máa dọ́gbọ́n ó sì máa padà kọrin ó sì máa padà rẹ́rìn kò sì ó sì máa padà tún jẹ́rìí wọ́n ẹni kejì jósẹ́fù jósẹ́fù jẹ́ ẹni tí a mú lẹ́rú láti ilé bàbá rẹ̀ ni wọ́n ti kórira rẹ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n sì mú wọn tà á sí oko ẹrú ibẹ̀ ló wà ní pọ́tífárì wọ́n tún parọ́ mọ́ wọ́n tún fi sínú ọgbà ẹ̀wọ̀n ó jìyàjìyà ṣùgbọ́n àsìkò kan tó ti ọlọ́run náà ti rẹ̀ ọlọ́run yóò rántí ìwọ náà ìrètí ń bọ́ kò tí ì jù fún ọ o nínú ìwé jẹ́nẹ́sìsì orí kọkànlélógún ogójì ẹsẹ̀ kẹrìnlá jẹ́nẹ́sìs 41:14 nígbà náà ni fáráhùn ránṣẹ́ ó sì pe jósẹ́fù láti mojúbú wọ́n sì yára mú un jáde kúrò nínú ihò túbú máa wo ẹni tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ ihò túbú ó sì ọmọ tó jẹ́ fáráhùn ọba ìlú ni ọba ìlú bẹ́ẹ̀ ni amukó ní ihò túbú olúwa yóò mú ọrẹ́ òkú ní ihò túbú ó sì fa orí rẹ̀ ihò rẹ̀ ti kún jẹ́ ìtì ẹlẹ́wọ̀n wọ́n lọ fa orí rẹ̀ ó sì pààrọ̀ aṣọ rẹ̀ ó sì tọ fáráhùn wá ẹsẹ̀ kọkànlélógójì 41 fáráhùn sì wí fún jósẹ́fù pé wo èmi fi ọ jẹ olórí gbogbo ilẹ̀ íjíbítì from prison to palace ìgbà yóò yí padà fún ọlọ́sìn rere lórúkọ jésù bí ẹsẹ̀ 43 ó ní ó sì mú gun kẹ̀kẹ́ kejì kẹ̀kẹ́ kan fún ọba alákọ̀ọ́kọ́ ìkejì ó di igbákejì ọba ó sì mú jósẹ́fù gun kẹ̀kẹ́ kejì tí ó ní wọ́n sì ń ké níwájú rẹ̀ pé kábíyèsí kábíyèsí ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ íjíbítì direct láti inú ọgbà ẹ̀wọ̀n bó ṣe fa orí ẹ̀ bó ṣe débẹ̀ tó sọ àlàfọ́ba ó dẹ̀ di igbákejì ọba wá sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ láti wákàtí yìí lọ gbogbo ibi tí a ti kọ̀ ọ́ sílẹ̀ a ó padà máa bèrè rẹ a ó sì wá orí a ó sì ṣe ọ́ lógun lórúkọ jésù ẹnì kẹta tó jẹ́ pé náà ó yẹ kó lọ kú ni má lọ para rẹ o kò séré nínú ikú ẹ má para ẹ lọ sọ́run àpáàdì ni jáde sí abirú ọmọ ìbànújẹ́ màá kọ̀ ka ìfáàrà ohun tó ṣẹlẹ̀ sáyẹ̀ yí padà nínú ìwé kóníkà kínní ní orí ìkẹrin ẹsẹ̀ ìkẹsàn-án kóníkà kínní orí ìkẹrin ẹsẹ̀ ìkẹsàn-án ó ní jábẹ́sì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ ìgbẹ̀yìn rẹ yóò dáa ju ìbẹ̀rẹ̀ rẹ lórúkọ jésù máa sọ lẹ́ẹ̀kan sí ìgbẹ̀yìn ayé rẹ yóò dára ju ìbẹ̀rẹ̀ lọ lórúkọ jésù wẹ́ẹ́ ní kẹrin jóòbù nínú ìwé jóòbù orí ìkejì ó lé ní ogójì 42 ẹsẹ̀ kejìlá ẹsẹ̀ kẹtàlá àti ìkẹrìnlá mi lè ka gbogbo ẹ̀ tán o lọ ka tó bá ráyè fún ara rẹ wàá rí pé ọkùnrin yìí ó ti lówó ló ti gbogbo ẹ̀ kọ̀ wálẹ̀ wì èṣù bẹ̀rẹ̀ sí gbogbo tì ṣùgbọ́n ó padà dìde o ìwọ náà yóò padà dìde lórúkọ jésù jóòbù dìde kò kú sí inú ipò ẹrú ó dìde bẹ́ẹ̀ ni olúwa bùkún ìgbẹ̀yìn jóòbù ju ìṣáájú rẹ lọ ó sì ní 1,000 àgùntàn 14,000 àwọn àgùntàn 14,000 ní jóòbù ní àti bẹ́ẹ̀ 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 ló tó bá lọ kà wá rí ó bí àwọn ọmọbìnrin ó bí àwọn ọmọkùnrin
Can you imagine? And all the Kumaku, Kamo, oh, Pada Shere, Otua Biomon, Otua, Bella Yeda, that. Oh, no, Maria, in Ele Kano, when you are Samaria. The young woman Samaria who bought you away, Belama, Sumin, and I shall all with Lisha, who was telling you, you were la. Pe wo bere si ri yi pada opo ti o ya nturu ele ko ti e gbagbo iwo ma sala igbagbo ni wo yi ola o ti ri iya ni olorun oruko jesu so nitori na lati inu eyan awon ara samaria ko bo sinu opo woro yo bo sinu opo ele kefa nitori akoko onisun eje obirin onisun eje o ti ni isun eje odun meji la 12 years can you imagine o ti nawo nawo lo sibi lo so lo si tesi lo si tele o ti para sugbon lowo ojo to ba jesu pade isun eje re gbe o da won duro o si gba alaafia eni kan to tuku to je keje o ni maria magdaleni obirin yi elemi esu meje ko se en to le gbo lowo oju eko e sugbon ngba ti jesu ri e won na lawo emi esu and yes, you know, you only deliverance, only deliverance, no only deliverance. I hear you look back to your and look at this wolf. I hear the silly on that corporate equipment to see to see it when we call for a year for this. Because it's a worship, look back where we are. You call for you, and yes, you be your poor. I hear Maria Magdalene, kilometers. I see you be Tiora, look back there, or no, or Jesu, but this is Jindy. Look back to Jesu Jindy, or Jesu. Can you see that? Arakunrin arabirin ki wa lo se wa ro opin o se wa ro are pe o dide bayi o ko ni osi o ko ni aire o ko ni gbese o ko ni ofo o si ko ni ori buruku ni oruko Jesu je igbadura fo olorun alagbara eyin ni olorun ti o le fa eniyan kuro ninu wahala ati ipoju aye awon oyi ti sa wa ba yin oluwa gbogbo to wu ko je ti won fi rora won pe ta fi ro pe iku lo to si awon ije mo gba igbadura oruko Jesu e da si oro aye won ki imole ki o wa okukunu aye re ko parada agba ti mo ona oti to lati tele oti to ko si si oluwa ko wonu aye re lo o ni sodo o si ni kuko itojo loruko Jesu ni agba adura amen e se pupo God bless you.